pọ́npọ́n pọ́n là ó máa ta pọ́npọ́n pọ́n là ó máa ta òtútù ìbẹ́jà lòdò pọ́n là ó máa ta kébékébé kébé là ó máa ṣe kébékébé kébé là ó máa ṣe òtútù ìbẹ́jà lòdò pọ́n là ó máa ta. Ẹ kú ojúmọ́ o ẹ̀yin ọmọ. Ẹ káre láì àjíbí. Ẹ̀yin dà àgbósálà tèmi ń kọ́ àbẹ́ dá gbogbo ẹ̀jẹ̀ tán ni ẹ̀yin ọmọ. Ẹ jẹ gbogbo kíni tán ẹ sì bá mi ń bẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò wa ètò yín ètò kọ́ ọmọ rẹ. Ẹ mọ̀ dáwọn ọmọ lóhùn wọn láwọn ti jẹ gbogbo àgbo léyà tán. Agbanakísì lolùkọ́ Yakub Kami àti Adam làwọn ọmọ mi tó dáńtọ́nú èdè tájọ mọ́ dá yín lára yá pẹ̀lú èdè Yorùbá lọ́jọ́ tòní. Ẹ mọ̀ bá wa ká lọ. Ṣé ẹ ti gbáradì fẹ́kọ̀ọ́ tòní ẹ̀yin ọmọ? Lábala àkọ́kọ́ ètò wa tòní àwọn ọ̀rọ̀ tá a lè gbọ̀nà mí pè ní bẹ níbẹ̀ ẹ̀yin ọmọ só ti yá. Ó ti yá. Abẹ́rẹ́ òkìní. Abẹ́rẹ́ òkìní. Oríṣiríṣi onírúurú. Oríṣiríṣi. Mọ́tò ọkọ̀. Mọ́tò ọkọ̀. Àga àkàbà. Àga àkàbà. Sánmọ̀ ojú ọ̀run. Sánmọ̀ ojú ọ̀run. Títì ojú pópó. Títì ojú pópó. Bùgá. Bùgá. Dóró. Dúró. Tàbí ìfami. Tàbí ìfami. Ẹ káre láì ẹ fúnra yín ní àtẹ́wọ́. Orí yín ó kàn kẹ̀yìn ọmọ àti dábàlà kejì ẹ̀kọ́ wa tòní òǹkà Yorùbá nísìnyí bẹ́ẹ̀ ẹ̀yin ọmọ ṣe é rántí ibi tá a fòǹkà Yorùbá tì sí lọ́jọ́ sí. Bẹ́ẹ̀ni olùkọ́. Ibo ni o? Ọ̀bọ̀. Orí ọgbọ̀n ẹ káre láì ẹ já tẹ̀síwájú pẹ̀lú márùn tó kàn ṣe é ṣe tán. Àṣìṣe olùkọ́. Mọ́kànlélọ́gbọ̀n. Mọ́kànlélọ́gbọ̀n. Méjìlélọ́gbọ̀n. Méjìlélọ́gbọ̀n. Mẹ́tàlélọ́gbọ̀n. Mẹ́tàlélọ́gbọ̀n. Mẹ́rìnlélọ́gbọ̀n. Mẹ́rìnlélọ́gbọ̀n. Márùndínlógójì. Márùndínlógójì. Orí yín pé bí ata kẹ̀kẹ́ ra mọ́tò ẹ̀yin ọmọ èyí akọ́ lónìí ẹ̀ gbọ́dọ̀ fi jẹ̀kọ tọ́ ibi ìletò wa tòní parí sí ìyókù tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Èdùà àní fi yín ṣàwátì àwa náà ní dẹni àwátì ó dìgbà kan ná ṣùgbọ́n ká tó lọ ẹ mọ́ gbàgbé pákọrin álùlù àjò ẹ̀yin ọmọọṣẹ́ ẹ ti gbáradì fúnjó. Ẹ ti gbáradì fúnjó. Ó yá ẹni.